Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá tuntun. Òní ọjọ́ 29 oṣù keje ọdún 2025. Àkòrí: ìwà mímọ́ ṣáájú iṣẹ́ ìsìn. Ìwé orin 139. Olúwa mi, ṣèwádìí inú mi. Ẹ̀kọ́ àkọ́sórí. Nítorí náà, ẹ̀yin olùfẹ́, bí a ti ní ìlérí wọ̀nyí, ẹ jẹ́ kí a wẹ ara wa mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin ti ara àti ti ẹ̀mí. Kí a máa sọ ìwà mímọ́ di pípé ní ìbẹ̀rù Ọlọ́run. Ìwé Kọ́ríńtì kejì, orí 7, ẹsẹ̀ 1. Bíbélì kíkà. Ìwé Kíróníkà kejì, orí 29, ẹsẹ̀ 12 dé 19. Nígbà náà ni àwọn ọmọ Léfì dìde, Máàtì ọmọ Amasi àti Jóẹ́lì ọmọ Asariah, nínú àwọn ọmọ Kóhátì, àti nínú àwọn ọmọ Merari, Kiṣi ọmọ Abidi àti Asariah ọmọ Yaeli, àti nínú àwọn ọmọ Gasoni, Joa ọmọ Ṣima àti Edeni ọmọ Joa, àti nínú àwọn ọmọ Elisafani, Simri àti Gaeli, àti nínú àwọn ọmọ Asafu, Sekariah àti Mataniah, àti nínú àwọn ọmọ Hemani, Jaeli àti Ṣimei, àti nínú àwọn ọmọ Jedutuni, Ṣemaiah àti Uṣieli. Wọ́n sì kó àwọn ọkùnrin wọn jọ, wọ́n sì ya ara wọn sí mímọ́, wọ́n sì wá nípa àṣẹ ọba gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa láti gbá ilé Olúwa mọ́. Àwọn àlùfáà sì wọ inú ilé Olúwa lọ́hùn lọ láti gbà á mọ́. Wọ́n sì mú gbogbo èérí tí wọ́n rí nínú tẹ́ḿpìlì Olúwa jáde sí inú àgbàlá ilé Olúwa. Àwọn ọmọ Léfì sì kó, wọ́n sì rú jáde gbangba lọ sí odò Kídrónì. Ǹjẹ́ wọ́n bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù 1 láti yà á sí mímọ́, àti ní ọjọ́ 6 oṣù náà wọ́n dé ìloro Olúwa. Bẹ́ẹ̀ ni wọ́n fi ọjọ́ 7 ya ilé Olúwa sí mímọ́, àti ní ọjọ́ 16 oṣù 1 náà wọ́n parí rẹ̀. Nígbà náà ni wọ́n wọlé tọ̀ Hesekiah ọba, wọ́n sì wí pé, àwa ti gbá ilé Olúwa mọ́, àti pẹpẹ ẹbọ sísun pẹ̀lú gbogbo ohun èlò rẹ̀, àti tábìlì àkàrà ìfihàn pẹ̀lú gbogbo ohun èlò rẹ̀, pẹ̀lúpẹ̀lú gbogbo ohun èlò tí Ahasi ọba ti sọ di aláìmọ́ nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ní àkókò ìjọba rẹ̀ ní àwa ti pèsè, tí àwa sì yà sí mímọ́, sì kíyèsí wọ́n ń bẹ níwájú pẹpẹ Olúwa. Ẹ̀kọ́. Nígbà tí Hesekiah pè fún ìmúpadàbọ̀sípò tẹ́ḿpìlì, àwọn àlùfáà tẹ́wọ́ gbà á láìsí ìdádúró. Ìgbọràn wọn ní kọ́kọ́ tayọ. Kì í ṣe pé a pàṣẹ fún wọn nìkan, ọkàn wọn náà ti wà ní ìmúrasílẹ̀ láti gbà á. Ìmúra àyà wọn yìí fi hàn wípé wọ́n jẹ́ àwọn adarí ti ẹ̀mí nítòótọ́. Kì í ṣe wípé àwọn aláṣẹ ni yóò máa darí wọn kí wọ́n tó lè tẹ̀lé ìdarí ti ẹ̀mí pẹ̀lú. Òtítọ́ ọkàn àti ìmúra àyà. Gbogbo àwọn olórí, Kóhátì, Merari, Gáṣómù àti àwọn ìyókù dìde láti gba ojúṣe wọn láìsí ìdádúró. Ní àkókò ìgbà tí ìrẹ̀wẹ̀sì àti ìṣubú ti ẹ̀mí, ìfaraẹnijìn wọn jẹ́ ìrètí àti àmì tó dájú fún ìsọjí. Kí wọ́n tó bẹ̀rẹ̀ ojúṣe ìsọdimímọ́ tẹ́ḿpìlì, àwọn àlùfáà ní àkọ́kọ́ pè fún ìyàsọ́tọ̀ àti sísọ ara ẹni di mímọ́. Ọ̀rọ̀ yìí ní agbára. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ní láti kọ́kọ́ ní òye ṣáájú wípé wọ́n ní láti ṣe ìwẹ̀nùmọ́ láti jẹ́ mímọ́ kí wọ́n tó lè gbé ohun èlò Olúwa. Iṣẹ́ ìsìn ti ẹ̀mí bẹ̀rẹ̀ nípa ìsọdimímọ́ ẹnìkọ̀ọ̀kan. Àpọ́stélì Pọ́ọ̀lù kéde èyí nínú Tímótì kejì, orí 2, ẹsẹ̀ 21 wípé, bí ẹnikẹ́ni bá wẹ ara rẹ̀ mọ́ kúrò nínú wọ̀nyí, òun yóò jẹ́ ohun èlò sí ọlá tí a yà sí ọ̀tọ̀, tí ó sì yẹ fún ìlò baálé. Kò yẹ kí a ní ìrètí wípé a lè sọ ohunkóhun fún Ọlọ́run
nígbà tí a wà ní ẹlẹ́gbin gẹ́gẹ́ bí àwọn ọmọ àlùfáà, ó yẹ fún wa láti gba ohun ojúṣe wa ti ẹ̀mí pẹ̀lú ìwà mímọ́ àti ìpinnu tó lágbára. Ẹ̀kọ́ àmúrelé. Fi ara rẹ jì fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà. Èyí ni iṣẹ́ ìsìn rẹ tí ó ṣe pàtàkì jùlọ. Àdúrà. Olúwa, sọ mí di mímọ́ kí o sì mú mi yẹ fún ìlò rẹ. Ràn mí lọ́wọ́ kí n lè fi ìwà mímọ́ sìn ọ́, kí n jẹ́ alákun àti ọlọ́kàn mímọ́ fún ìsìn, kí n lè mú iná ìjọsìn tòótọ́ padà ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.